Àlàbí o mọ̀mọ́ kú ọdún ọmọ Àkànkẹ́ tí ń sọjọ́bí lónìí mo pé òkú ọdún ó sì kú àṣeyẹ Akórèdé dákun mọ́ ọ̀dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde ọmọ wọn nílọrin Afonja tí ń sọjọ́bí lónìí mo rí bá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni Ọlámilékan Alábí mẹ́bí wọ́n náà ni mò ń kí wọn ọdún ẹ̀ lóde Akórèdé àyájọ́ ọjọ́bí rẹ̀ lónìí jẹ́ kórí jẹ́ òpẹ́ nílẹ̀ ayé ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ra òòṣà ọdọọdún là ń mọ̀rí ọ̀wọ̀ ọdọọdún là ń mọ̀rí ọ̀wọ̀ bí ìran ni ara pápá là ń bẹ̀ẹ́ tó ibi kìjàkìjà là ń bẹ̀ẹ́ ṣe òjòjò wá níṣòwò kó má lè nàjà kókó la ọ̀tá ń lè ọmọ Pẹ́yẹmí o Alábí ṣe bí wọ́n náà ni mò ń kí n kò wá sí bó ṣe lè kó pẹ́lẹ́ ayé tó àwọn òbí rẹ̀ wọn ò ní mọ̀ sáré rẹ̀ ìwọ ò máa ní tètè kú o Alábí o ìwọ ò máa ní tètè kú torí mo ti rójú ọ̀la lójú rẹ̀ ni ìyá rẹ̀ ló rán mi wá o. Àkànkẹ́ Ọpẹ́yẹmí lóní wá mọ̀ kí ọ lóní gbèjègbèjọ wípé òkú ọdún ó láàrin dùnú mi ni Àkànní wá bá mi kí wá bá ń kọ́ mọ́ mi wá bá ń kí fi ayé mi tí ń sọjọ́bí lónìí Ọlámilékan ìwọ ò wá níkú ní kékeré wà á dàgbà wà dógbó nílé ayé wà á bẹ́gbẹ́ pé a ò máa níwà ọtí láàrin ẹgbẹ́ a ò máa níwà ọtí láàrin ọgbà lọ́lọ́ọ̀lọ́ àwọn ọba ikú ò máa ní já ọgbà lọ́wọ́ àwa àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni ìwọ náà máa jèrè ara rẹ̀ láṣẹ lè Èdùmàrè ọba ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀ Alábí járe lé o Akórèdé dákun jẹ́ ń bá ọdẹ́nu gàdé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni mẹ́bí wọn lọ́mọ lórí Afonja ẹnu dùn juyọ̀ tí ń jẹ́ mọ́rìlé wá abílédè súnìyàn tààrà lè ọ̀yún mẹ́bí wọn lọ́mọ rílé onípẹ̀tẹ́ tí máa sọ ọ̀wọ̀ mi àìdè òpó láyà jù aṣọ lè dìde àwọ̀ mo lẹ́ni Afonja bá kú kàn nílọrin òkú kéré yára sàó lọ́tún àmọ́yọ̀ lọ sí o ọmọ akéwùgbẹ̀rú ni ọmọ ṣàdúrà gbọ́rẹ́ mẹ́bí wọn lọ́mọ òpó kọ̀rọ̀ bí tí èyí tí ń bẹ lálẹ́dẹ ọ̀hún mẹ́bí wọn lọ́mọ òpó kọ̀rọ̀ bí tí èyí tí ń bẹ lálẹ́dẹ ọ̀hún òpó gbọ̀ràn bàbá yín ní àkọ́jú rẹ̀ síná iná tí ó gbọ̀ràn bàbá yín ní àkọ́jú rẹ̀ sómi omi tí ó gbọ̀ràn ṣe bóun náà fi pọ̀ tító lè àhọ́ tító lè wá nǹkan ṣe bóun náà gbé fọmọ tó burú nílé Afonja ọmọ olóburú nílé Afonja wọn kò jẹ ọmọ ilé wa sóògùn ni oògùn l'Afonja lọ tí ó wálé mọ́ ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró lọ́ fi ń pè Ìlọrin Afonja ní ẹnu dúró jùyọ̀ o mo lọ kú ọdún ó sì kú àṣeyẹ ǹjẹ́ tó bá ní ìta ní nǹkan ìwé kí ọ̀la tẹ̀ kan mọ̀ pé Adésínà lè ń jẹ́ Abébọ̀lá ìtara ẹ̀fẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.